ó ti di woro sí woro ìyá Esabod náà má ti ganu sọ̀rọ̀ tó ń lọ eyín ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin gómìnà Adeleke àti eyín wáìvù ààrẹ wa eyín Olúrẹ̀mí Tinubu gbogbo iná lẹ́rìí ní tó ṣẹlẹ̀ eyín nílùú Ilé-Ifẹ̀ nígbà tí ọba Adéyẹyè Ògúnwùsì tó ń ṣe 10 years anniversary rẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ ẹ̀sẹ̀ ń járí gist yín ká tó wá sọ tí ìyá Esabod ká tó wá sọ tó sọ ìyá Esabod sọkù ọ̀rọ̀ sí Olúrẹ̀mí Tinubu ṣùgbọ́n fún ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ nígbà tí eyín gómìnà tó ń sọ̀rọ̀ ní ẹni tó jẹ́ Olúrẹ̀mí Tinubu tó jẹ́ aya ààrẹ wa ó lọ bá ó ní kó sin tí ó ṣe kíákíákíá ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ òun pa máìkì mọ́ lẹ́nu oríṣiríṣi àwọn ènìyàn oríṣiríṣi nǹkan làwọn ènìyàn ti ń sọ lọ́nà àwọn kan ní kò tiẹ̀ bójúmu rárá pé kó máa bá elected governor kó máa bá sọ̀rọ̀ báyẹn àwọn kan ní kò sí ní tó burú bẹ́ẹ̀ ṣùgbọ́n ìyá Esabod náà wàá sọ ó ní kò lè jọ mí lójú fún Olúrẹ̀mí Tinubu torí pé ńgbà tó wà sẹ́nítọ̀ ó bùgbàjú lu sẹ́nítọ̀ kan ó ní ò lè jọ mí lójú ó ní gbéraga rẹ̀ pọ̀ ó ní kése pé ẹni tó bá jẹ́ ìyá kò gbọ́dọ̀ máa ṣe báyẹn ìyá Esabod sì mọ̀ pé kò sẹ́ńtì ò lè gbéná wojú ẹ̀ ó gbéná wojú Olúrẹ̀mí Tinubu eyín ò ní official page ẹ̀ gangan ló ti sọ́lé ẹ gbọ́ kí lè rò tiyín lórí tó ṣẹlẹ̀ ó yẹ subscribe kẹ́ wá share fídíò náà kẹ́ ẹ má gbàgbé.